Hi guys, welcome to Coco Africa TV, the only YouTube channel that gives you all the updates you deserve. Here this morning we have a wonderful gist for you. Meanwhile, I would like you to watch the video till the end. And as you do so, may God bless you. Stay tuned, and as you subscribe and turn on your notification button, God will continue to bless you and be with you all. Ọba Olúbàdàn fi Ìbàdàn ẹgbẹ́ Tinubu mọ́ra ẹ sọ pé Tinubu lẹ́yìn fóòtì fún lẹ́dìbò fún. Ẹ jọ gbìmọ̀ pé tó tí ẹ bá ti mú olóyè Sunday Igbòho kúrò nílẹ̀, ohun tó rùn là kúrò nílẹ̀ ìrọ̀lẹ́ pa. Gbogbo ẹ̀yin ọba yẹn pátápátá, ẹ̀yin òkú la máa ń jàkàrà ẹ̀. Ẹ ní kádùn. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá pátápátá tẹ́ ẹ jẹ́ pé ẹ̀yin náà lẹ pa Bíọ́lá. Ẹ̀yin lẹ pa gbogbo olórí ìlú nílùú. Ẹ̀yin lọ ń fún lówó. Ẹ̀yin lẹ gba owó òkú Abiola. Àti tó ti kú nínú yín. Àti tó ọmọ ẹwà lórí àlééfà lónìí. Gbogbo yín ẹ ní kẹ́yìn ọdún yìí. Ẹ̀yin ọba olórí burúkú. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá pátá. Láì yọ ẹnìkan kúrò nínú yín, olórí burúkú ni yín. Mo ti bu yín lẹ́ẹ̀kan sí. Gbogbo ọba ilẹ̀ Yorùbá ó bẹ̀rẹ̀ látorí ọba aláàfin Ọ̀fọ̀yọ́. Àbí àti ọba Olúbàdàn àti Ìbàdàn kò ní àtúbọ̀tán gbogbo yóò ní da. Ẹ̀yin olórí burúkú ọba yìí. Ẹ̀yin ń ta èèyàn titi yín. Ẹ̀ ń ta fún Fúlàní. Ẹ̀ ń ta nítorí ti Tinubu. Tinubu apàyàn ayákìlà. Tinubu ló pa Chief Williams. Mo sọ lẹ́nu kí anybody debunk ẹ̀. Tinubu Ahmed Tinubu ló pa Williams Chief Wole Williams tọ́jọ́ fóòtì fún gómìnà. Lórí ìwà orí burúkú yìí. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá tẹ́ ń ta ilẹ̀ Yorùbá. Àtúbọ̀tán gbogbo yóò ní da o. Gbogbo yín pátápátá àtúbọ̀tán yóò ní da. Nítorí ẹ ti fi wọ̀n ó pé olórí burúkú ọmọ àlè orí gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá. Gbogbo yín pátá láì yọ ẹnìkan kúrò níbẹ̀. Àfi yín tó bá da nínú yín nìkan tí ó sọ̀pọ̀tì gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí, òun nìkan ni mo yọ kó mbẹ̀ tí mo mórúkọ yín. Bọ̀ mo jẹnẹ́ra gbogbo yín pátá tẹ́jọba ilẹ̀ Yorùbá. Àtúbọ̀tán yóò ní da tẹbí tara tọmọtọmọ tájátájá ti gbogbo ntẹ́ ní ti gbogbo dúkìá yín. Àtúbọ̀tán yóò ní da. Àfi tó bá jẹ́ pé ohun tí à ń jà fún kí ilẹ̀ Yorùbá lè nísinmi, kí ilẹ̀ Yorùbá lè ní fọkànbalẹ̀, kí ilẹ̀ Yorùbá lè kí aráàlú lè rìn lọ́sàn-án, káráàlú lè rìn lóru, káráàlú lè lọ sọ́jà, káráàlú lè lọ síbikíbi. Àfi tó bá jẹ́ pé kì í ṣe ohun tí gbogbo ẹni tó ń ṣe agitator àti àwọn tó ń jà fún self determination, àfi tó bá jẹ́ pé kì í ṣe ohun tó gbé dání nìyẹn. Òun nìkan lè máa bọ́ nínú ìyá ọlọ́ba nínú ọdún yìí. Kọ́dún yìí tó parí gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá tẹ́ ẹ wà nínú pé ẹ lọ gbé Sunday Igbòho tẹ́ ẹ finú fẹ́ dọ̀ tẹ́ ẹ sọ́pọ̀tì Tinubu látara pé kẹ́ ẹ lè gbé Sunday Igbòho gbogbo yín pátápátá ẹ ní fọ́ ọ̀rọ̀ rí kú. Gbogbo yín pátá láti inú ọdún yìí láti àsìkò yìí lọ. Èmi fẹnu ara mi sọ, mo fi gbogbo ẹnu ọmọ ilẹ̀ Yorùbá tí wọ́n sọ̀pọ̀tì Yorùbá nation, mo fi gbogbo ẹnu ọsán. Gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá tẹ́ ẹ wà nínú aburú, tẹ́ ẹ wà nínú ìkà, tẹ́ ẹ wà nínú pé kí ilẹ̀ Yorùbá lè bàjẹ́. Gbogbo yín pátá ẹ̀ ní fọ́ ọ̀rọ̀ rí sùn. Gúmi wà ní North tó ń jayé ọlọ́ba tí ó wà tó ń kó ìbọn. Tó ń lọ kóúnjẹ fún bandit, tó ń lọ kóúnjẹ fún àwọn Boko Haram, tó ń lọ kóúnjẹ fún àwọn Iceman, tó ń negotiate pẹ̀lú wọn. Ìjọba àpapọ̀ rí ọwọ́n ọba ilẹ̀ North wọn ò ní kọ́ lọ mú. Wọn ọmọ ìmọ́mọ́dú sheriff, gbogbo ọba ilẹ̀ North ni ọmọ ìmọ́mọ́dú sheriff, former governor Borno pé òun ló dá Boko Haram múlẹ̀.
Buhari mo wo ko lo da boko ara mule won di be lo mu o awon ba ile hausa o so pe awon mi ile hausa won ni ko lo mu o eyan ba ile yoruba le wa support pe ko won lo attack ile sundegbo gbogbo oba patapata te lowo ninu e gbogbo oba ile yoruba patapata te lowo ninu e wola ori kokan to wa ninu idamu nile yoruba loni wola ori kokan to wa ninu ipaninike nile yoruba loni wola ori kokan ti won rorunsun ti won rorunsun ti won ron jeje gbogbo oba ile yoruba ki damu pede ki idamu gbogbona iku gbogbona ko be se ma ko si gbogbo yin ni kokan lati na odun latasi ko yi lo e da wa e de fi won wa pe da wa e ba mi share e dakun e ba mi share program yin e ba mi share ko de bi to ye ko de e share ki mo pe e share ah eyin oba le yoruba eyin oba le yoruba gbogbo eyan aralu se ran won te bi sasuaju se ran won ta bi si oba se ran won ta bi sasuaju se ran won ta bi si oba e je ka jo gbe si lakaye gumi nbe ni onbe ni noti ti Buhari mole e ti gbogbo oba ile Hausa gbogbo governor north won mole e won mo pe oni asepo pelu awon Boko Haram won mo ile Muhammadu Sharif former governor Borno state won mo pe won lo da Boko Haram sile gbogbo eyan lo mo pe Buhari ohun lo da bandit sile atawon isma eyan ba le yoruba wa support pe kon lo momo titin eni kon lo mu sunday gbo kon lo attack ati gbogbo dukiye ko ba dukiye je wola bi dukiye abu sunday gbo se nbaje lo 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 bayi wola bi nu wola ni o ti sunday gbo fi se gbogbo ton se lo lo bayi gbogbo eyan ba le yoruba pa tate lowo ninu e ni sun ke foriwo ke fori rori wola alquran wa jo lo won ba gbogbo ba le yoruba pata to ni owo ninu e pe kon lo attack ile sunday ni ago meji oru ana gbogbo yin patapata iku gburan ni ke ma ku iye pe te ni fe wa e wa tori tunubu la sola san nitori su tunubu ayakila nitori tunubu apa eniyan e wa tala yoruba dan lele keji e be tale e koko pa ogo le yoruba e pa mk wa biola gbogbo yin le jenu na lai gbogbo ile abiola tos life yin pata gbogbo ba le yoruba pata ni mk abiola tos life yin pata pata ti o se ni to je ninu e eyin le pada pa biola danu eyin le gbowo oku e ah olorun ba suru e ti poju iru suru lo wa ni iwo olorun ba da je ki dajo be lori awon arabi yi gbe idajo dide lori awon arabi yi bi o se gbe idajo dide lori farao to farao run pelu gbogbo iran e iwo oba olorun oba mo be e mo pe e gbe idajo dide lori gbogbo oba le yoruba ati gbogbo lo gbogbo won lo selu ton da le yoruba nu ton da ye ton pa le yoruba ton pa le kun iwo olorun oba gbe idajo e dide gbe dajo edide ni kia kia ni mosamosa ni wara nsesa mo fi ola gbogbo le yoruba ti won be ninu wahala lo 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 bayi mo fo la omo yoruba ton be ninu panic lo lo bayi mo fo la omo yoruba ti won si olorun ba laaro lale ti won ni simi loni iwo olorun ba gbe dajo edide lori gbogbo ba le yoruba ki won ma sunkun pelu omo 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 latori oro modomodomo ba ko ma jade laye latas ko yi lo e wa mu le yoruba en baje emu le yoruba en gbaje eyan ba le yoruba gbogbo to nsele lo lo bayi ko seyin yin gbogbo to nsele lile sunday gbo lo lo bayi ko seyin oba ile yoruba kolon wa wola anu e wolorun to ma ro ni wakati owo yi ko run yi to wo pada wolorun to ma ro ni nigeria to ran ro lo bayi to ran bi no bayi to ba nko yin lori to nko yin latari te si gba tegun sara ninu aye loni wola wakati owo yi gbogbo ti mo so leni ko di ase ki gbogbo ibe si ma jade ninu aye ki e ma jade pelu iku gbona
Ate yin ato won mo yin atal ato lori inu yin ato ati gbogbo won mo do nule yin ati gbogbo nkan to mi ninu le yin ile Yoruba baje enikan wa kowo e enikan gbara ele awon mo Yoruba kan gbara won le won ko ra won jo wo pe a fe gba le Yoruba ko ninu eru a fe je ke yin oba ka se ma be lori awon yin e wa ne yin o salase pe won lo se ilu la lase pe won lo se ilu to ndari wa tu won baye wa je la lase e wa support Tinubu wo pe ko ko lo gbe olori Sunday Igbowo gbogbo bo se dele Sunday Igbowo loni ko sin ti Tinubu mo nbe mo wa be lohun oba loni mo be lohun oba to lo jo oni ta se ba nbe ninu enu mi loni ki le oni to mo ko lo dakun ko lo ko lo ki ai nira ki ai son to oni ni ogun ko wonu ara le ko wonu ara Tinubu Alhaji Ahmed Bola Ahmed Tinubu aisan ti o ni gbadun to ma joko lato ni lo ti afi to ba si ase lenu mi ni kan loku ki inira to to bi ti o ni abawon ko wara Ahmed Tinubu lo lati asko yi lo yi to ba nbe lare ko be si ma gbodi kare be si gbogbo ba le Yoruba papa te ni owo ninu e ninu pe ko lo le Sunday Igbowo gbogbo yi loni omi ara yin o ti di ewo fun yin ẹja ara yin o ti di ewo fun yin ẹran ara yin o ti di ewo fun yin igbese yin loni o ti di nira fun yin gbogbo ba le Yoruba patapata te jo joko pelu Ahmed Tinubu ati governor gbogbo le Yoruba loni kwa light and last mum le di lawa tala ka to ri ose kan gbogbo yin o ma jade laye mo fi gbogbo enu so ni ka to ri ose kan gbogbo yin ma ma jade laye ni kokan bayi ohun lo mo won yo ikokan bayi ohun lo mo won yo e lo le eni to njajagbara fun gbogbo le Yoruba ah eyan bayi koni da fun yin gbogbo ba le Yoruba patapata te lowo te koribiti te koribiti te papo te ni kon lo dale Sunday Igbowo pe kun lo mu Sunday Igbowo ni oye pe kun lo pa Sunday Igbowo ati gbogbo to ni ati dukiye lato ni ilo wala asko ilo wala orun to ran lo lo bayi wala gbogbo omo le Yoruba pata ti won ti pa ni ifo na fosu wala gbogbo omo kekere ti won ti pa ni ifo na fosu wala agbalagba ti won ti pa ni ifo na fosu wala arugbo ti won ti pa ni ifo na fosu gbogbo emi to ba nbe lara yin bayi ko be si ma yoro gbogbo ase to ba nbe lara yin bayi ko be si ma yoro gbogbo eja ara yin pata ko di ota yin gbogbo mi ara yin loni ko di ota yin gbogbo igbese yin loni ko be si ma bi ara yin ninu gbogbo oba le Yoruba patapata te ni owo ninu e pe ko lo gbe Sunday Igbowo ati won to gbo to le so pe won te be se yo da ati won to fowo si pe ko lo gbe gbogbo yin pata afi to ba je pe ile Yoruba si lara nira afi to ba je pe omo Yoruba o ni o ri nira lo lo bayi afi to ba je pe omo Yoruba kokan wo sinu ijiya lo lo bayi gbogbo oba le Yoruba pata ina yo be si ma je titi yin ade ori yin yo di ina ileke owo yin yo di egun bate se yin yo di iso gbogbo igbese yin patapata o be si ma di nira lati asko yi lo afi tolorun ba je olorun ba mo afi to ba yin ki iso lo da Nigeria afi to ba ko olorun yen ko ohun lo da Nigeria si ohun lo da mo Yoruba ti won pa gbogbo ba le Yoruba patapata ti e lowo ninu e inira ni ko be si ma je titi latasko yi lo inira ni ko be si ma je titi latasko yi lo inira ni ko be si ma je titi latasko yi lo ti e ba n gboran ke ti di ti e ba ri ro ko ju yin fo ti e ba soro ke ma le roro so mo te ba mi ki mi mi diku gbogbo ba le Yoruba patapata mo so pelu ase nu mi mo so pelu gbogbo orilede le Yoruba ti ara ni mo so pelu gbogbo orilede Nigeria ti won ti pa ni noti ti won ti pa to won Fulani ti pa Tesman ti pa gbogbo eyan ba le Yoruba pata te lowo ninu e iku be si ma je titi loni Alhaji Ahmed Tinubu gbogbo enu ni mo fi so o ni lu odun ko to jade laye o ni lu odun ohun to ku ninu odun yi inira lo ma fi lo gbogbo to ku ninu odun yi to ma lo laye Alhaji Ahmed Tinubu Bola Ahmed Tinubu ati gbogbo won support ye emi a bo lara won ni ifo na fosu
abi ti won ba pamo le yoruba ni kan loku abi ti ku gbono ba pamo lo yoruba lo kan loku ah asawa jala gbogbo ete yin wala ajo ti olorun ba so gbe olorun gbe farao di firia olorun gbe anabi isa dide moses pe wo moses lo pa farao lo pa lo pa ogun eun gbogbo ba le yoruba pata ti e ni owo te lese ninu pe kon lo gbe sunday gbowo ninu pe kon lo pa gbogbo awon ton jajangbara gbogbo yin pata lato ni lo kini rabe se ma je titi yin e ba mi se ase mo ni bi ase 100 under 1 mo ni di ase 101 mo ni di ase 101 ki oro yi to le lo si imuse fun emi ati yin mo ni di ase wa 101 o le ju be lo o le to be but mo ni di ase lenu gbogbo yin 101 gbogbo eyin te ni owo si te lese si o pe ki won lo le sunday gbo ni oru eni gbogbo eyin soja te lo eyin oku la man jakare eni bo eni dele jise fo omo yin omo yin ati oko yin o tin iyawo yin won ti ni pada rin lojumo gbogbo on to wa ro yin ni se na o be la tori alaja med tinubu ati gbogbo governor le yoruba patapata ati eni to lowo nu e